Ah. Dark mo binu. Ah. Da. Mo lo lo. Dark mo lo re su ni. E wa ti mo je lana ni danu mi ru. Bo ni ki lo re to lo fe ri mi. Alani sanu mi. O si bi mo e le bo awon malu mi to. Okoloko lo tin ba awon. Won ko ma je oluru okoloko ni. Ko ti mo mo ye se nikan to ni malu to po. Ki lo re ta pa re wa ka awon malu re. Gba mi o. Mo to je wa bi bai ganga won ni. Opa to fin da malu re. Mo ti mo ni o se sinjo kin yana so se si. Alani mi ti se o. Ah, mo so fun o. Mo lo pa tin be lowo re. O le fi da awon malu lada yi. O le fi da won. Opa ngo le fi de wo re ka to wa so pe fe mo fi da malu. Ah, e gboran sa. Kini mo si ogan na mi e ba wi nkan fun yin ke mo gbo iro ni ba le mi e ku joko la save mo fe lo soja mo fe lo ra ko ta je la le se nbo mi o lo lo so fo wo re ra o nbe lo mi abo re ara mo pe ko ra nu eran o ai ta eran ebe eran tori eran ko ra ta won eran na ko ra ta wa mo ka je la le o se o ara n ta n so ri ori bi malu re se n toro aye ko to tun jade malu te mo ru ko Moki, opa gidi nbe lowo temi lo se gboran si lo. Ngba to lo. Ah, ore wa, e ku joko. Let's have it. Mo ni wa so fun ni pe mo ti fo so tin fo lo to. Sugbe esaye tin sa si. Mo wa ni wa bi pe se sa sori koko ni abi nlo sa sori keji lo. E mo sa di keji. Tori awon ara le le keji eyan buruko ni won wa le tan lo fa. E sori koriko. Sori koriko. E yo da fun. Pele, awon daada. O da gbugbu si kon ti o fe so fun mi mo. N to fe pe kin se yan ma se. E ni si to ti se tan. Lati dogbon so pa re. Iyo sorry o. Iran lowo to lori emi lo je. Ah, Alani se. E oda o mo to sele. Wonu balu yen be nko won bora re, mo fe wo bo pa re se ri. O geje le ti ri. Ma lo ma ni ke mi wole. Ah ah. Ora po ti setan to fe wa tun se so pa re. Ko si wahala. Se boko loko la won malu re tin je. Pa ba won lori oko mi. Ko mo jo yo lenu o.